kò dẹ̀ sí èèyàn kankan tó sọ pé òun ti fún mi ní mọ́tò àbí 1 million naira rí àbí 500,000 tí ó sọ pé mo gbá òun tó bá wá rí bẹ́ẹ̀ kí wọ́n jáde máa fún wọn lówó wọn àbí kó sùn mí sí court àbẹ́nìkan sọ pé mo bóun sùn owó láti nàìjíríà láti abroad ni o nàìjíríà ni o ipe mo bóun sùn ipe mo dúpọ̀ òun pẹ̀lú owó òun ni o wọ́n rí mi wọ́n ń wá láti crucify olódodo torí pé ìgbà díẹ̀ ni sátánì ní nínú ayé yìí it's just a little while ìjì sì máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn tágbára àwọn èèyàn ní ká gbogbo miracle òṣì tí wọ́n ṣe kiri nínú ìjọ sátánì agbára sátánì ni wọ́n ń lò torí pé sátánì ò ní ìgbà kankan tó fẹ́ waste mọ́ àní ní agbára tí àwọn people dẹ̀ ń lò tó ń ṣe fake miracle this miracle money alert it's just for a moment of time. The hours is not much. They have a little to operate, a little time to operate, and they want to deceive many so that many can go to lake of fire. Mo sọ fún yín nígbà tí mo wá sínú program yìí ní 3 months ago mo sọ pé ìjì máa ṣẹlẹ̀ mo sọ pé ìkan máa ṣẹlẹ̀ ní Lẹ́kì ìkan máa ṣẹlẹ̀ ní ibi tó ti ṣẹlẹ̀ yìí ní Ìkòyí mo ṣe àwọn ibi tó ti máa ṣẹlẹ̀ eléyìí tó tún ń bọ̀ yìí mo rí iná ìyẹn máa ṣẹlẹ̀ ní before December ìjì tó tún máa jà tó lágbára gan ó máa ṣẹlẹ̀ ní Lẹ́kì mo rí wípé ìjì yìí ó wá in form of omi àwọn èèyàn ò rí ìrànmọ́ gbogbo wípé mọ́tò dẹ̀ dà sínú omi lórílẹ̀-èdè Nàìjíríà Ọlọ́run máa gé àwọn ẹ̀yà yẹn ó máa fi omi àti ìjì pa wọ́n rẹ́ kì í ṣe pé Ọlọ́run fẹ́ payé rẹ o Olúwa fẹ́ fi ìjì àti ìbínú rẹ̀ pa wọn kan rẹ́ Olúwa dẹ̀ sọ fún mi ọ̀pọ̀lọpọ̀ ìjọ náà máa tì ní next year January a máa ti ọ̀pọ̀lọpọ̀ ìjọ àwọn pásítọ̀ kan wà tá a máa sọ sínú ẹ̀wọ̀n obìnrin kan ló máa gbé wọn ṣubú ohun tí wọ́n ti jẹ tí wọn ò fi lè sọ òdodo òun ló máa gbé wọn ṣubú òun la máa fi kàn wọ́n òun la máa fi ti ìjọ wọn òun la máa fi crucify wọn mo rí i pé Ọlọ́run gbé àwọn ìjọ kan wálẹ̀ àwọn Pentecostal yẹn Ọlọ́run wọn wálẹ̀ Ọlọ́run kò wá fi àṣẹ sí wọn lẹ́nu mọ́ inú ìjọ tí mo dẹ̀ rí I saw redeem coming down the way Foursquare is coming down nobody know about Foursquare and Foursquare was exist CAC mo rí pé Olúwa gbé wálẹ̀ Baptist Church wọn ò gbóhùn wọn mọ́ mo dẹ̀ rí pé abẹ̀sí ń kọ́ ní ògo mo rí pé a dẹ̀ gbé ìjọ ẹ̀mí yẹn sókè nítorí pé Olúwa sọ pé láìsí ẹ̀mí òkú ní ènìyàn mo rí pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi ẹ̀mí bá ọmọ kékeré sọ̀rọ̀ ó fi ẹ̀mí mímọ́ bá gbà sọ̀rọ̀ mo wá rí pé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń lò láti fi tàn aráyé jẹ a dẹ̀ dípa nítorí pé Olúwa sọ pé àdúrà ló máa ṣí ilẹ̀kùn ọ̀run kò ń ṣe nípa ọ̀rọ̀ dúdùn ọ̀rọ̀ ohun tẹ́ ń lò onípan iná ẹ lọ kọ́lẹ̀ onípan kan ṣọ́ra fún iná onípan kan ṣọ́ra fún iná mo rí iná ó dẹ̀ jó àwọn èèyàn lọ mo dẹ̀ àwọn òkú dẹ̀ lọ Olúwa sọ pé ó máa pín àwọn ẹ̀yà kan ní Èkó náà Èkó nǹkan kan máa ṣẹlẹ̀ ní Èkó mo rí ìjà ní Èkó ṣùgbọ́n máa ṣẹlẹ̀ between December to January ìjà yẹn á ṣẹlẹ̀ láàrin Haúsá àti Yorùbá ni. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run dá ọjọ́
ọjọ́ pé fún wa lénìí ìgbà tí Ọlọ́run tó ti fún wa ní oore ọ̀fẹ́ láti bá ẹni bí ẹni èèyàn bí èèyàn bàbá nínú Olúwa láti wà níwájú wọn lénìí ọjọ́ 11 oṣù 11 ọdún ìyá 2021. Ó yẹ ká ti rí wọn tipẹ́tipẹ́ ṣùgbọ́n oríṣiríṣi ọ̀nà tó pọ̀ níwájú wọn ni ò jẹ́ kó possible. Lénìí gan ó kù díẹ̀ kó má possible because ó yẹ ká meet wọn láàárọ̀ bẹ̀ tí wọn náà tó wà engaged oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n fi gbá invitation ilẹ̀ ti fẹ́ ṣú díẹ̀ so anis àti ayé rush wá nítorí pé àdúrà pọ̀ níwájú wọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé àwọn àwájú bàbá nínú Olúwa prophet Samson Ọmọdélé Dídáyà ó ti pẹ́ tí a ti fojú bá wọn ṣùgbọ́n ní wákàtí àtọ̀rẹ́ nítorí pé àwọn kan mìíràn ti ń sọ náà ó ti wá sí ìmúṣẹ sọ àwọn tún ní ká tún wá rí wọn sọ àwà lẹ́nu ẹbí oṣù bíi méjì ṣùgbọ́n ọ̀nà orí òkè àdúrà níbí náà adúgbò níwájú Ọlọ́run pé àwọn àwájú wọn ń sìn àníkà kí n sàdáde ẹkújọ́ mẹ́ta ẹkú iṣẹ́ Olúwa náà Olúwa dẹ̀ máa sọ agbára dọ̀tun. Àmín Jésù. Yes, àníkà kọ́kọ́ béèrè pé kí ló dé tó yẹ pé lẹ́yìn mẹ́ta yìí pé gbogbo ẹ̀kọ́ dàbí pé àtẹ̀rí yín bí ẹ̀ mẹ́ta láti fẹ́ bá yín sọ̀rọ̀ jẹ́ pé schedule yẹn tún yẹ bí báyìí pé wọ́n ní ẹ travel gbà mí wọ́n ní pé ẹ ṣe special prayer kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan sàdé báwo lẹ ṣe rí bí ìlú ṣe rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé gbogbo ìgbà ni mo fi máa ń sunkún torí pé òpin ayé la wà. Torí pé òpin ayé la wà. Òpin ayé la wà. Olúwa ní láti rán àwọn wòlíì jáde láti tú gbogbo àwọn ènìyàn tí àwọn pásítọ̀ tán ti fi ọ̀rọ̀ ìtànjẹ láti fi kó sí inú àìléru. Wọ́n ti kó àwọn èèyàn kan lọ sọ́run àpáàdì láì tí kó ẹlòmíì ti wà lọ́run àpáàdì. Nítorí pé Sátánì ìgbà díẹ̀ ni Sátánì ní ó wá fi ọ̀rọ̀ dídùn sẹ́nu àwọn tó ń pè ní olùkọ́ tí wọ́n pera wọn ní pásítọ̀. Ó fi ọ̀rọ̀ dídùn ọ̀rọ̀ Ọlọ́run sí wọn lẹ́nu èyìnbó dídùn láti tọ́ àwọn ènìyàn jẹ. Ìgbà díẹ̀ tí Sátánì ní ẹ òun ló fẹ́ fi tọ́ àwọn ènìyàn jẹ. Torí ẹ̀ lọ́lọ́run wá ṣe rán àwọn wòlíì. Torí ẹ̀ lẹ ṣe rí wọ́n forúkọ wa dupe wọ́n forúkọ wa hack. Ẹnìkan sọ nípa tèmi náà sọ pé mò ń hack òun wípé mò ń forúkọ Ọlọ́run mo fẹ́ fi dupe àǹtí òun. Wọ́n tún sọ nítorí pé mo sọ fún wọn pé oníkálukú ló mọ voice mi wọ́n dẹ̀ mọ ohùn mi. Wọ́n hack WhatsApp mi 5 months ago. Wọ́n hack WhatsApp mi. Okay, WhatsApp number yín. WhatsApp number mi. Wọ́n dẹ̀ ń lo nọ́mbà mi. Àwọn kan ń lo face picture mi DP mi wọ́n fi dúpọ̀ àwọn èèyàn. Mo wá sọ pé ṣé àwọn èèyàn náà ló gọ̀ tó bẹ́ẹ̀ yẹn ni ẹni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ ohun yàtọ̀ ọ̀rọ̀ dẹ̀ yàtọ̀. Kò dẹ̀ sí èèyàn kankan tó sọ pé òun ti fún mi ní mọ́tò àbí 1 million naira rí àbí 500,000 tí ó sọ pé mo gbá òun tó bá wá rí bẹ́ẹ̀ kí wọ́n jáde máa fún wọn lówó wọn àbí kó sùn mí sí court. Àbẹ́nìkan sọ pé mo bóun sùn owó láti Nàìjíríà láti abroad ni o Nàìjíríà ni o ipe mo bóun sùn ipe mo dúpọ̀ òun pẹ̀lú owó òun ni o wọ́n rí mi. Wọ́n ń wá láti crucify olódodo torí pé ìgbà díẹ̀ ni Sátánì ní nínú ayé yìí. It's just a little while. Satanic have a little things to do on earth. And he was even prepared to take many to the hellfire. But little people that God sent to deliver people, but people are attacking them. They are attacking the truth. The same way they used to attack Asabi TV himself. You know, sir, yes. They used to attack you. I saw it and I still going to tell you because people don't want the truth. Àwọn èèyàn fẹ́ òótọ́. Ara àwọn ènìyàn kọ̀ òótọ́. Ó sọ pé àwọn èèyàn mi fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. People like darkness than light. Torí ẹ̀ èmi ò kí ń bá pastor ṣe púpọ̀. Bẹ́ẹ̀ náà ni mi ò kí ń bá àwọn wòlíì ṣe púpọ̀. Bible tèmi sọ nínú ìwé Jòhánù 1 John chapter 4 verse 1
ó sọ pé tested every spirit, know the one that it is truth. Ó sọ pé dán ẹ̀mí wò. Báwo ni ọjọ́ wa fẹ́ dán ẹ̀mí wò? Bẹ́ẹ̀ ṣe lè dán ẹ̀mí wò lélẹ́yìí nípa ọ̀rọ̀ àti nípa àwọn èso wọn lẹ́ ó fi mọ̀ wọ́n. Nígbà tá a bá fẹ́ dán ẹ̀mí wò, ẹ gbọ́dọ̀ máa rí èèyàn tó ń sọ̀rọ̀ ìgbàlà tó lè sọ bíbọ̀ Jésù, òun lẹ́ fi máa mọ̀ pé àyànfẹ́ Olúwa lélẹ́yìí. Kì í ṣe àwọn ènìyàn tí wọ́n wà nínú lórí ẹ̀rọ ayéjára inú rédíò tó ń sọ̀rọ̀ nípa TV tó ń promote ogun fún Sátánì. They are promoting battle for the devil. They are using that way to dupe people. Wọ́n wá sọ pé àwa tá à ń sọ òtítọ́ làwọn ènìyàn ń lo picture wa fi dupe. Táwọn èèyàn ń sọ̀rọ̀ èmi tí ẹ̀ rí, àwọn ènìyàn ń lo ohùn mi, àwọn ènìyàn wọ́n ti lọ practice ohùn mi, wọ́n wá ń lò ó fún yín, ẹ̀dẹ̀ wá ń fi ohùn yẹn lẹ́wà fi ń bá mi jà. Ẹ dá ohun mi mọ̀ ni yàtọ̀ sí ohun tí àwọn tí a ti rán nínú ayé tó jẹ́ pé wọ́n ní ọjọ́ pípẹ́. Sátánì ò ní ọjọ́ pípẹ́ o. Sátánì have no time. Sátánì have no time. That's why when you see a duper have no time. He will dupe you sharp. Mo fi wọn àwọn bàbá mi nínú Olúwa tó wà ní behind cameraman before we started this program. There is a man that say he's going to give us a car, and he duped me with the little thing we are saving for the church for the car. Mọ́tò tàfẹ́rà. Láti ìlú wo ni ẹ sà? Because ìgbà mo gbọ́ kinní ẹ̀ náà. Amẹ́ríkà lẹ́ni ẹ wà. Ẹ wọ́n sọ ṣé ẹ mọ orúkọ wọn? Wọ́n pè ní, ó dàbí pé orúkọ wà ní. Ẹ jẹ́ àwọn orúkọ wọn. Orúkọ wà lọ́wọ́ mi. Account number tó send mi Mr. Peter ni mo máa ń pè wọ́n. But ìgbà tí kíní yìí ṣẹlẹ̀, èmi ò kí ń purọ́, gbogbo transaction wa òun ló wà níbà. Torí Bíbélì wọ́n dẹ̀ gba yín successfully sir. wọ́n torí gbà tí mo máa sọ, mo pọ́ lọ́run sọ mi pé èké ló ń ṣe fún ènìyàn Ọlọ́run o. Ọlọ́run dẹ̀ bá mi sọ̀rọ̀, mo dẹ̀ bọ̀ Olúwa sọ mi pé nǹkan tó gbà lọ́wọ́ mi yẹn, tó gbà lọ́wọ́ wa yẹn, ìpè nǹkan tó máa parun ló ti gbà yẹn. Olúwa sọ pé nǹkan tó máa parun. Báwo ló ṣe wọlé sí yín lára sà? Ṣé proposal ló gbé wá ni àbí? Ó kọ́kọ́ sọ pé kí a gbàdúrà fóun. Ìgbà tó wá sọ pé kí a gbàdúrà fóun, ó sọ pé òun ṣiṣẹ́ ní airline airport ní UK. Ó dẹ̀ sọ ìlú yẹn sọ pé ṣe Dublin. Ó sọ pé Dublin. Nígbà tá a dẹ̀ máa wo pé okay o Dublin ló wà, mo dẹ̀ sọ pé a dẹ̀ ń gbàdúrà. Ó sọ ká lọ wọ mọ́tò kan ní Ìjẹ̀bú Igbó. Ẹ̀mí mi sọ pé kí n bá lọ, mo sọ báwọn prayer warrior ẹ má lọ o. Wọ́n set yín ni o, wọ́n máa kidnap yín. Torí pé gbogbo àwọn èèyàn tó bá rò pé tí bá ti sọ̀rọ̀ nínú YouTube báyìí wọ́n ti rò pé owó ti dé. Kì í ṣe gbogbo èèyàn tó ń sọ̀rọ̀ ìwà mímọ́ ọ̀ tó ń sọ òótọ́ ọ̀rọ̀ ni ó ti di ọlọ́rọ̀ àbó ti lówó àbáwọn èèyàn ti kówó fún wa. Mo sì wá báyìí mi ò tí ì lo mọ́tò, ẹ̀dẹ̀ ṣe ń gbé ogun tì mí, a ní ìjọ kiri, a ní orí òkè, mi ò gbowó, mi ò dúpọ̀ èèyàn rí. Mr. Peter. Kí ni mo wá ṣe táwọn èèyàn sọ fún mi pé mo dúpọ̀ àwọn? Èmi ò dúpọ̀ ẹnì kankan. Òun lélẹ́yìí transaction lélẹ́yìí. Adẹ̀fẹ́ rójú ẹ̀ ni. Kò tí ẹ̀ fojú ẹ̀ síbẹ̀ mo ti yọ ojú ẹ̀. Peter kí ló pèrè ẹ̀ náà? Ẹ rí orúkọ ẹ̀ lélẹ́yìí. Ó kàn sẹ́kì fún 200,000. Abel Collins, that is 8164792019 FCMB. Abel Collins. Ó sọ pé wọ́n sọ pé ara 79. Mo dẹ̀ ń pè wọ́n gbé kọ́ yẹn mọ́. 19 FCMB. So ẹ lè ṣú ẹ̀ sí gbogbo yẹn, ibi transaction tí mo ṣe 200,000 ló béèrè lọ́wọ́ mi. 200,000 ẹ bá wo ìsàlẹ̀, ó béèrè 200,000. Only a friend of mine in Nigeria is very sick. Ó sọ pé ọ̀rẹ́ tóun ní Can you help me make an instant transfer of 200,000? Once my network is okay, I will definitely refund it immediately. Àtìgbà tí mo ti send owó yẹn, kò gbé call mi mọ́. Yes sir. Please, are you willing to help me? I promise to refund before 9 p.m. this evening. So bẹ́ẹ̀ ṣe tán báyìí kò tẹ̀ gbé call láti gbà yẹn. Kò gbé call mi mọ́ láti gbà yẹn.
ó dẹ̀ pè rẹ̀ ní Mr. Peter. orúkọ àkáǹtì ẹ̀ orúkọ ẹ̀ gangan ló sọ nìyẹn. Abel Collins ló ń jẹ́ Abel Collins ní Nàìjíríà. mi ò mọ ẹni tó ń jẹ́ Abel Collins. Abel Collins 8164792019 8164792019 mo lè nọ́mbà ẹ̀ náà tún wà ń bẹ̀ yẹn. FCMB. nọ́mbà tó ń lò ní abroad ó wà ń bẹ̀ yẹn. Pẹ̀lú irú àwọn èèyàn yìí kí lẹ wá rí sí kí lẹ rí sí irú àwọn èèyàn kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí èèyàn báyìí sí gbogbo ǹjẹ́ tí. ó máa ìbínú Ọlọ́run máa dé bá ní irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn èmi ti mọ̀ pé kì í ṣe olódodo èmi ti sọ̀rọ̀ ìgbàlà fún èmi ti wàásù fún èmi ti tù nínú ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ irú wọn dàbí Júdásì ni Júdásì tẹ̀lé Jésù kì í ṣe pé Jésù mọ̀ pé Júdásì ó máa dà òun irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn àwọn ni wọ́n ń dìwà lẹ́wù mú àwọn olódodo wọ́n fẹ́ ba iṣẹ́ yẹn jẹ́ ó sọ pé ohun ìkọ̀sẹ̀ kan kì yóò ṣaláì máa ṣẹlẹ̀ ṣùgbọ́n bí tó bá ti wá ègbé ni ègbé ni. ṣe ẹ ti rí Isaiah 26 verse 10 rí sá Isaiah 26 verse 10 bẹ́ẹ̀ ni ó ní èèyàn burú ní bá ṣe eré fún àtúnṣe bí ṣe a lè kàwúrò àwọn ó dẹ̀ ní nínú Psalm 58 verse 3 ó ní àwọn èèyàn burú yà pátá láti inú ìyà wọn wá. torí ẹ̀ lẹ ṣe rí wípé èèyàn bíi Júdásì wà àwọn èèyàn bíi Júdásì ni àwọn tó ń ta egbògi olóró àwọn ni wọ́n ń ṣe jìbìtì pásítọ̀ wà nínú wọn wòlíì wà nínú wọn àáfàá wà nínú wọn evangelist wà nínú wọn wọ́n kóra wọn pọ̀ ni wọ́n jọ ń ṣiṣẹ́ ni. ìgbà tẹ́ bá máa wo àwọn ẹlòmíì ẹ̀rí olórin ẹ̀mí tá máa kọrin á máa jó níwájú àwọn ọmọ yahoo á máa jó á tún máa sọ pé kí Ọlọ́run ra idán fún ọmọ yahoo. mo lè ka mélòó méjì àwọn tó pera wọn lólórí ẹ̀mí wọ́n tún promote iṣẹ́ Sátánì. torí ẹ̀ lẹ ṣe rí wípé ìbínú Ọlọ́run ń bọ̀ ohun tí Ọlọ́run gbé sí lẹ́nu kì í sọ lónìí ni wípé tí ọ̀nà rẹ bá wu Olúwa yóò sì jẹ́ kí ọ̀tá rẹ bẹ̀rẹ̀. ó wà nínú ìwé Proverbs chapter 16 verse 7 ó sọ pé when a man's way please the Lord he will make his enemy be at peace with him. tọ́nà ẹ bá wu Olúwa ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ mo ti sọ fún yín ohun tọ́lọ̀ sọ kí wá sọ lónìí màá sọ ìjì sì máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn tágbára àwọn èèyàn ní ká gbogbo miracle òṣì tí wọ́n ṣe kiri nínú ìjọ Sátánì agbára Sátánì ni wọ́n ń lò torí pé Sátánì ò ní ìgbà kankan tó fẹ́ waste mọ́ àní ní agbára tí àwọn people dẹ̀ ń lò tó ń ṣe fake miracle this miracle money alert it's just for a moment of time. The hours is not much. They have a little to operate, a little time to operate, and they want to deceive many so that many can go to lake of fire. But God is sending a prophet. We know sometimes we may not know how to speak English. Sometimes we may not know how to lay a word down. But in the word that God gave to me, I come from Nigeria. I am a Yoruba, and the Lord said I should speak. Ó dàbí odi ni mo dàbí odi ni mo dàbí Mósè ni akálòlò Mósè náà odi ni ìgbà tá fẹ́ lọ sí Pharaoh tí ń dìsífù àwọn ọmọ Ísírẹ́lì ó ń dìsífù gbogbo àwọn ìlú nítorí ó sọ pé òun ni Ọlọ́run. ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà ọ̀pọ̀lọpọ̀ adáhùn ṣe ni wọ́n ń pera wọn ní Ọlọ́run tí wọ́n dẹ̀ ń ṣe Ọlọ́run. ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ bí tí Ọlọ́run ń gbé tó ń sọ fáwọn èèyàn pé Ọlọ́run ń gbénú òun tọ́lọ́run ò dẹ̀ gbénú ẹ̀. wọ́n sọ wọ́n Ọlọ́run tó ń gbénú àwọn. ọ̀pọ̀lọpọ̀ mo sọ ní last time tí mo sọ nípa program tí a ṣe last time mo sọ nípa ìpìlẹ̀ tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ló lódòdó lè ṣe. Psalm 11 verse 3. Psalm 11 verse 3 eléyìí tí mo sọ yìí mo sọ nípa pé tí ọ̀nà rẹ bá wu Olúwa yóò sì jẹ́ kí àwọn ọ̀tá rẹ bẹ̀rẹ̀ ṣé ọ̀nà wa wu Olúwa ní ìgbà ni kò sí ẹni tó lè dojúkọ pẹpẹ Ọlọ́run àti òjíṣẹ́ Ọlọ́run. àwọn òṣèlú tẹ̀wé yìí àwọn ọba ayé tẹ̀wé yìí wọn ò lè dojúkọ wòlíì wọ́n mọ̀ pé Ọlọ́run máa bínú sí wọn Ọlọ́run ajẹ́bí iná ni ní ìgbà ayé àwọn
Mósè Orímọládé, Ayọ̀ Babalọ́lá, Múléwọ̀ Ṣọ̀fà, ayé àwọn Ọbádáre pàṣẹ nígbà tí Abacha wà láyé ipe ìwọ Abacha wà kú sórí oyè yìí ni. Ọ̀rọ̀ yẹ ò dẹ̀ yí padà, Abacha kú sórí oyè ni. Wòlíì wo ló lè dúró lónìí tó lè sọ pé kọ báyìí ló máa ṣẹlẹ̀ lọ́la tó dẹ̀ máa rí bẹ́ẹ̀? Ọlọ́run tèmi sọ̀rọ̀ ó rí bẹ́ẹ̀ o. Mo sọ fún yín nígbà tí mo wá sínú program yìí ní 3 months ago, mo sọ pé ìjì máa ṣẹlẹ̀, mo sọ pé ìkan máa ṣẹlẹ̀ ní Lẹ́kí, ìkan máa ṣẹlẹ̀ ní ibi tó ti ṣẹlẹ̀ yìí ní Ìkòyí. Mo ṣe àwọn ibi tó ti máa ṣẹlẹ̀. Eléyìí tó tún ń bọ̀ yìí mo rí iná, ìyẹn máa ṣẹlẹ̀ ní before December. Ìjì tó tún máa jà tó lágbára gan ó máa ṣẹlẹ̀ ní Lẹ́kí. Mo rí wípé ìjì yìí ó wá in form of omi. Àwọn èèyàn ò ríran mọ́, gbogbo wípé mọ́tò dẹ̀ dà sínú omi. Mọ́tò dà lọ sínú omi bí agolo. Bẹ́ẹ̀ni. Nígbà tí wọ́n dá agolo sardines sínú omi. Bẹ́ẹ̀ni. Mo dẹ̀ rí pé olókìkí èèyàn kan bí àwọn president kan ó bá omi yẹn lọ. Ọba bá omi lọ. Torí pé ìbínú Ọlọ́run ló dé. Ìbínú Ọlọ́run máa dé sí àwọn áfù kan. Ọlọ́run fẹ́ gé àwọn ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run máa gé àwọn ẹ̀yà yẹn, ó máa fi omi àti ìjì pa wọ́n rẹ́. Kì í ṣe pé Ọlọ́run fẹ́ payé rẹ́ o, Olúwa fẹ́ fi ìjì àti ìbínú rẹ̀ pa àwọn kan rẹ́. Olúwa dẹ̀ sọ fún mi ọ̀pọ̀lọpọ̀ ìjọ náà máa tì ní next year January. A máa ti ọ̀pọ̀lọpọ̀ ìjọ, àwọn pásítọ̀ kan wà tá a máa sọ sínú ẹ̀wọ̀n. Obìnrin kan ló máa gbé wọn ṣubú. Ohun tí wọ́n ti jẹ tí wọn ò fi lè sọ òdodo, òun ló máa gbé wọn ṣubú, òun la máa fi kàn wọ́n, òun la máa fi ti ìjọ wọn, òun la máa fi crucify wọn. Ohun tó ń jẹ. Ohun tí wọ́n jẹ, wọ́n ti yó, wọn ò lè sọ òdodo. Ẹ lè wá bẹ́ẹ̀ mi tí mo wà lórí òkè tí mo ń sùn sórí òkè tẹ́fọ́n jẹ mí. Ta ló lè sọ pé òun fún Pastor Sam Ọmọdélé ní 1 million? Ta ló lè sọ pé òun fún mi ní 2 million? Ta ni mo dùn? Ẹnikẹ́ni tó bá lè dúró tó bá sọ ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìí, kọ́lọ́ Ọlọ́run dá èmi àti ẹ̀lẹ́jọ́. Tó bá jẹ́ pé mi mo dúpẹ́ èèyàn, kọ́lọ́ Ọlọ́run dá mi lẹ́jọ́. Tó bá jẹ́ pé àwọn ló kúrò, kọ́lọ́ Ọlọ́run dá wọn ní ẹjọ́. Nítorí pé mi ò dúpẹ́ èèyàn kankan, kò sí ẹ̀kan tó fún mi 1 million. Mi ò fún ẹ̀kan lóyún. Mi ò fún ẹ̀kan lóyún. Èèyàn tó bá sọ pé mo fún òun lóyún, kó jáde kó sọ fún yín, kó pè yín. Àbí kí wọ́n sọ fún Tibetan, kó sọ fún Pastor Tibetan, kó sọ fún àwọn tó súnmọ́ mi tájọ súnmọ́ ra wa, kó sọ wípé Pastor Sam Ọmọdélé ó tó sí àwọn, ó bá wọn sùn, ó fẹ́ràn, kó sọ wípé ọmọ báyìí láwọn bí fún mi, kó jáde síta. Ṣùgbọ́n tó bá ti wá rí bẹ́ẹ̀ kí wọ́n pa ẹnu wọn mọ́ tí Kristi máa fi dé. Mo dàbí Paul ni, mo wá parí iṣẹ́ mi ni. Because ìgbà tá ń wo ìwé ìran nínú kíní lẹ́ẹ̀kan àwọn nǹkan tọ́lọ́run fi hàn yín, àtúwárí pé tí wọ́n give prophecy àti direction pé ó dà bọ́ Ọlọ́run fẹ́ gbé ìjọ kan wálẹ̀ kó gbé ìjọ kan ga. Bẹ́ẹ̀ni, mo rí pé Ọlọ́run gbé àwọn ìjọ kan wálẹ̀, àwọn Pentecostal yẹn Ọlọ́run wọ́n wálẹ̀. Ọlọ́run kò wá fi àṣẹ sí wọn lẹ́nu mọ́. Inú ìjọ tí mo dẹ̀ rí, I saw Redeem coming down. The way Foursquare is coming down, nobody know about Foursquare, and Foursquare was exist. CAC, mo rí pé Olúwa gbé wálẹ̀. Baptist Church, wọn ò gbóhùn wọn mọ́. Mo dẹ̀ rí pé abẹ̀sí ń kọ́ ní ògo, abẹ̀sí ń kọ́ ní ògo. Mo rí pé a dẹ̀ gbé ìjọ ẹ̀mí yẹn sókè. Nítorí pé Olúwa sọ pé láìsí ẹ̀mí òkú ní ènìyàn. Mo rí pé Ọlọ́run bẹ̀rẹ̀ sí fi ẹ̀mí bá ọmọ kékeré sọ̀rọ̀, ó fi ẹ̀mí mímọ́ bá àgbà sọ̀rọ̀. Mo wá rí pé gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn ń lò láti fi tàn aráyé jẹ, a dẹ̀ dípa. Nítorí pé Olúwa sọ pé àdúrà ló máa ṣí ilẹ̀kùn ọ̀run, kò ń ṣe nípa ọ̀rọ̀ dúdú ọ̀rọ̀ ohun tẹ́ ń lò. Ẹ ṣe pa motivational speech. No, it's not about motivational speaker. It is about the key of prayer that will open heaven and holiness and fasting. Ọ̀run títí o, gbogbo ọ̀run ló títí. Mo fi gbogbo gbáyà mi, mo fi gbárí, mo fi gbogbo ìpè mi, mo fi gbárí, ọ̀run títí. Àánú nìkan àti àdúrà. Ní ìgbà tí mo ka Isaiah chapter 22 verse 22,
ó sọ pé I am the one that hold the keys of David, that when I open nobody can lock, when I lock nobody can open. Do you dare tamper with the fire and the key of God? Who can trespass into the things of God? Look at it. They have messed up the altar. The altar has become to a comedian stage that people can just go there and do whatever they want to do. Altar, devil is coming to the altar and sprinkle money to the pastor. And in those days, it is not so. Altars become possessed. The choirs become possessed. Polluted. The polluted. The prophets, the prophetess and pastor, they have been polluted because there is no fire brand in them again. Kò sí iná ìgbàlà mọ́ nínú wọn. Fire of salvation. No Dead. fire of salvation. Olúwa rán mi ní ìgbà tí mo sọ nípa tí ọ̀nà rẹ bá wu Olúwa yóò sì jẹ́ kí ọ̀tá rẹ bẹ̀rẹ̀. Nígbà tí mo kà nínú ìwé Òwe, I was reading in the book of Luke chapter 18, Proverbs chapter 4, verse 26. He said, pardon the path of your feet and let all your way be established. Verse 27 of that message. He said, do not turn to the right or to the left. Return your feet. He said, remove your feet from the evil. Yọ ẹsẹ̀ rẹ kúrò lọ́dọ̀ àwọn èèyàn ìkà. Òun ni nǹkan t'Ọlọ́run bá mi sọ. Tí ọ̀nà rẹ bá wu Olúwa, pásítọ̀ tí ò bá yọ rẹ̀ kúrò nínú ẹ̀ṣẹ̀. Àwọn tó ti wà nínú ògbóni àti ẹgbẹ́ júùjù nǹkan sì jẹ́ pé Olúwa fẹ́ yẹ̀yẹ́ wọn ní next year. ni wọ́n sọ pé àwọn bí ayé rí júùjù nínú ọ́fíìsì wọn oríṣiríṣi. January yìí ẹ lọ wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ni wọ́n wà nínú ẹgbẹ́ òṣùgbó nínú ẹgbẹ́ awo àti ẹgbẹ́ ògbóni àti oríṣiríṣi wọ́n dẹ̀ sọ pé ayé rí júùjù làwọn ṣe wà ń bẹ̀. Oh God, ìbínú Ọlọ́run ń bọ̀. Àwọn kan máa gbádùn. Ẹgbẹ́ kan tó sọ fún àwọn ọmọ Ọlọ́run ni ó sọ pé ojú wa la ó máa fi rí bí ìran àwọn ẹlẹ́ṣẹ̀ yóò ṣe máa ṣubú ipe ṣùgbọ́n kò ní yẹ etí ilé wa. Àwọn tó bá dóde Olúwa o, a ó tún agbára wọn ṣe, wọ́n á sáré àárẹ̀ ò ní mú wọn, wọ́n á sáré ìjì ò ní já wọn. Those that wait upon the Lord, they will run, they will not fall, they will run, they will not cry, and they will not sink. The world is about to sink. It is those that wait upon the Lord that will stand forever. The world is about to sink. I am seeing sink. Most of it English. I saw houses will be collapsing and people will be dying. Àwọn tí wọ́n nílé yẹn tí wọ́n ti tọwọ́ bọ nǹkan bí ẹ̀ṣẹ̀ tó ti jọyìn àwọn ẹgbẹ́ awo. Olúwa sọ pé ó máa yẹ̀yẹ́ òun máa pa wọ́n tọmọtọmọ òun máa pa àwọn pásítọ̀ náà tó ti wọnú awo òun máa pa wọ́n. Wọ́n á dẹ̀ ti iṣẹ́ ìránṣẹ́ wọn pa. Wọ́n kàn lọ́kẹ̀ rẹ̀. Wọ́n máa ti iṣẹ́ ìránṣẹ́ àwọn kan pa. Wọ́n ti pè Ọlọ́run kọ́ ló pè wọ́n, inú ló pè wọ́n. Èmi ò wá síbẹ̀ láti wá ba òjíṣẹ́ Ọlọ́run jẹ́ o. Mi ò dẹ̀ mention òjíṣẹ́ Ọlọ́run. Olúwa sọ pé òun máa jẹ́ kí gbogbo àwọn ènìyàn tó ń tọ́ àwọn ènìyàn jẹ, òun máa sọ fún wọn pé kí wọ́n ṣe kí ni kan gbẹnu dákẹ́, òun máa sọ gbogbo ọ̀rọ̀ wọn di òkú. Ìjọ ẹ̀mí á dẹ̀ dìde sókè. Ìjọ t'Ọlọ́run fi hàn mí, I was seeing Celestia up. I see Celestia, a new Celestia came down. And the new Celestia was beautiful. And it came down from the rainbow. And the Lord said to me, look at me. I see myself and I saw an angel. Wọ́n wá ń kọ́ fún mi lórí láwọn sọ́mọ̀. A new Celestia that is coming. And people that is going to be there. A new Celestial church. Yes, that was what I saw. I saw a new. I will not lie though. And I saw myself in white garment. Olúwa fẹ́ fọ ìjọ Celestial mọ́. Olúwa máa fọ ìjọ Celestial mọ́. That was 2022. I saw a new Celestial, and the new Celestial, it will be baby. Olúwa fẹ́ lu àwọn ọmọ kékeré. Ọmọ kékeré la máa gbé sí ipò yẹn. Ipò bàbá Ọ̀ṣọ́fà yẹn, ọmọ kékeré la máa gbé síbẹ̀. A dẹ̀ máa fi ìran ẹni tó ń bọ̀ wá, a máa fi hàn wọ́n ni. Nínú ọ̀rọ̀ àti nínú ìwà mímọ́ àti nínú agbára
àti nínú ìbẹ̀rù Ọlọ́run wọ́n máa rí nínú ẹni yẹn. I saw New Celestia. Kò sí agbára mọ́ ní pẹpẹ Ọlọ́run mọ́. Àwọn ènìyàn ti sọ pẹpẹ Ọlọ́run dàdàkudà. Pẹpẹ Ọlọ́run wá ti di ohun tá à ń pa pẹpẹ yẹ, tá à ń fi owó rọ́pò pẹpẹ Ọlọ́run. Àwọn ènìyàn tí a pè ní àwọn ọmọ Ọlọ́run wọ́n ti sọ pẹpẹ Ọlọ́run dílé ijó, ilé ká máa tà ká máa rà. Bí wọ́n ṣe sọ Jerusalem di ká máa tà ká máa rà, wọ́n ti sọ gbogbo ìjọ Ọlọ́run di ká máa tà ká máa rà. They have taught a church of God and the altar of God to buy and sell. That's why there is no more fire in the altar. In those days, there is no body, even a dead, when you bring it to the altar. When they don't see man of God, the person is going to be healed. Kò ń ṣe ìnímọ̀, it is not like those days again. Ní ìgbà yẹn tó bá gbéyàn tó ti kú wá, tó bá gbé síwájú Ọlọ́run níwájú pẹpẹ, ó máa yè ṣáá ni, ó máa jí ni. Ìgbà kan wà Celestia tó bá bomi láti ilẹ̀ náà nínú pẹpẹ, tó bá bò fáláìsàn ó máa sàn ni. Àwọn là sí nínú ìwà mímọ́ mọ́, ìwà mímọ́ ti fi ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀. Àwọn èèyàn ti jìnnà sí ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run, ẹ wo atóríṣe tẹ́ ń sọ. Ó yà mí lẹ́nu. Ẹ sọ nípa atóríṣe. Bẹ́ẹ̀ni. Ẹ sọ pé kò ń fẹ́ yàwó kiri. Bẹ́ẹ̀ni. Nítorí pé òye ọ̀rọ̀ àti òye iṣẹ́ tá a gbélé lọ́wọ́ kò yé. Ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ message tẹ́ jẹ́ ní 3-4 months ago. Tẹ́ni pé ẹ ti mẹ́nu bà lẹ́ẹ̀kan pé ìjì máa jà, omi máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ ní pé nǹkan kan máa ṣẹlẹ̀ ní sáìdì Ìkòyí mọ́ VI, ó máa bà wá lẹ́rù. Bẹ́ẹ̀ni. November 1 nísìn la rí lé 21 story, ó dẹ̀ wó lọlẹ̀. Ohun tó tẹ̀ wá bá ìrònú jẹ́ gbà ni pé àwọn èèyàn wá sínú ẹ̀. Boy kan ló wá láti America, wọ́n ní ṣé Bob kìnnìkan Hussein or something. Ó kàn lọ sí airport ni ẹni tó kọ́ ilé ẹ̀ ló wá pè pé wá wo àwọn properties wa kókò tẹ̀ wò bí o tẹ̀lé bá market díẹ̀ l'America. Ó dẹ̀ yà mí kóhun tẹ̀ wò property kan tó nínú flight ní alẹ́ ìjọ yẹn. Bó dẹ̀ ṣe kó wọ ibẹ̀ yẹn báyìí àfi why wọ́n ṣẹ̀ṣẹ̀ rókò ẹni bí jẹta àti àwọn òkúta ti rí lábẹ́ rọ́ọ̀bùs ayé tó 44 sí 46 ọlọ́run dáríjì mi. Then mine fúnra rẹ̀ evangelist òsì bọ̀nà mo ṣẹ̀ mọ̀ pé alàgbà nù sẹ̀lẹ̀ ẹni tó gbówó gan ó náà kú dànù síbẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, Bíbélì sọ pé tí wọ́n bá ṣe rere, rere wà yá ọ bí. Ọwọ́ gbogbo àwọn èèyàn yóò mọ́. Mo fi gbogbo igbá yà mo fi sọ. Olúwa Ọlọ́run. Ọwọ́ àwọn ènìyàn yóò mọ́. Bíbélì sọ pé èmi yóò pa àwọn olódodo mọ́ kúrò nínú ewu. Ìgbà tí mo ń sọ̀rọ̀ ilé yẹn kó tó wó, mo ti lọ prophesy, mo sọ pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, wọ́n ń wò mí ni. Ẹ sọ bẹ́ẹ̀. Ó dàbí bàbá tó ń sọ pé ó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀ rẹpẹtẹ, ìrọ́pọ̀, ó ti pọ̀ rẹpẹtẹ. Bàbá ẹ̀ ti ń sọ̀rọ̀ ti pẹ́ more than 20 years ago. Nobody believed this man. That is the same way Jesus is going to appear. Jesus is going to appear from the sky. And we will going to be saying, and that is just it. Ó sọ pé wọn ayé yìí ó kọjá lọ. Ṣùgbọ́n kí nínú ọ̀rọ̀ mi kí ó lọ lọ́la ìṣe. Ṣe rí ilé tó wó yìí. Tó bá jẹ́ pé ẹ̀mí mímọ́ ó wà láyé alàgbà yín ni kò jẹ́ kó kú ikú yẹn. No, ikú yẹn bad sa. Nítorí pé Bíbélì sọ pé ṣọ́nà kó gbàdúrà. Bẹ́ẹ̀ni. Celestia máa ń ṣọ́nà ni, ọmọ Celestia ni mí, a bí mi sínú Celestia ni, wòlíì Ọlọ́run ni mí sínú Celestia kí tó ré kọjá kúrò mẹ́. Olúwa sọ pé òun sì máa rán mi padà sínú Celestia. Ọlọ́run rán mi káàkiri ni, kì í ṣe inú ìjọ kan. Mo sì sọ lórí ètò yìí, Olúwa sì máa lò mí. Olúwa sọ pé òun sì máa dá mi padà sínú ìjọ mímọ́. Olúwa sọ pé inú ìjọ mímọ́ náà ni mo ti máa fẹ́ aya tí mo máa fẹ́, inú ìjọ mímọ́ ló wà. Ayé máa condemn mi o, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ tẹ́mi mọ́ ti sọ ni. Àwọn èèyàn tó bá ń gbàdúrà fún mi, wọ́n máa sọ pé àwọn rí aṣọ ìgúnwà. Èmi náà ti rí tipẹ́. Mo máa ń rí aṣọ ìgúnwà ní ọrùn mi. Tó dẹ̀ ni Olúwa fún mi lórin yẹn lójú oorun, ó sọ pé máa yìn Jésù lógo,
máa yìn Jésù lógo. Ìpè tó pè mí, ìpè ọlá ni. Máa yìn Jésù lógo. Máa yìn Jésù, máa yìn Jésù lógo. Máa yìn Jésù. Máa yìn Jésù lógo. Ìpè tó pè mí, ìpè ayọ̀ ni. Máa yìn Jésù lógo. Máa yìn Jésù lógo. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòyí yẹn, ilé tó collapse yẹn, Olúwa fi jẹ́ kí àsọtẹ́lẹ̀ tó rán mi ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo sọ pé Ìkòyí ìkọ́ máa ṣẹlẹ̀ ní VI, onípan iná ẹ lọ kọ́lẹ̀, onípan kan ṣọ́ra fún iná, onípan kan ṣọ́ra fún iná. Mo rí iná ó dẹ̀ jó àwọn èèyàn lọ, mo dẹ̀ àwọn òkú dẹ̀ lọ. Olúwa sọ pé ó máa pín àwọn ẹ̀yà kan ní Èkó náà. Èkó nǹkan kan máa ṣẹlẹ̀ ní Èkó. Mo rí ìjà ní Èkó ṣùgbọ́n máa ṣẹlẹ̀ between December to January. Ìjà yẹn á ṣẹlẹ̀ láàrin Haúsá àti Yorùbá ni. Tó bá ṣọ́ra nípa ìfẹ́kùfẹ́, nǹkan tó bá fàjà obìnrin kọ́ o. Mo rí pé bí pé Haúsá fẹ́ jọba, Yorùbá náà fẹ́ jọba. Ìjà yẹn á dẹ̀ ṣẹlẹ̀, á dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Nítorí pé nǹkan tí alálẹ̀ ibẹ̀ yẹn fẹ́ gbà nìyẹn, òrìṣà tí wọ́n sìn mẹ́yìn. Tó bá tètè ya fún òrìṣà wọn lóúnjẹ. Bíbélì sọ pé ẹ fi ti Késárì fún ti Késárì, ẹ fi ètò ṣe ti Ọlọ́run fún ti Ọlọ́run. Tí ọba Èkó ò bá ṣe ti Ọlọ́run, tí ò bá fi ti Késárì fún ti Késárì, ìjà tó máa ṣẹlẹ̀ yẹn ó máa mú ẹ̀mí lọ. Àwọn nǹkan tó lọ́wọ́ sún mi ni ìjì máa jà. And the plane crash. Jiri madari the hinda ulama kakuli shita. Mo rí plane crash in February next year. Ẹ kọ àwọn ọ̀rọ̀ ìsílẹ̀, àwọn ọ̀rọ̀ tá a rán mi ni. Ní ìgbà tó bá ṣẹlẹ̀, mo sọ pé tí rainbow bá wá, á dàbí pé Jésù ń bọ̀. We going to have a new Nigeria. Olúwa máa fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ó máa fi wẹ Nàìjíríà mọ́. Àwọn aláìṣòdodo ló máa lò. Wọ́n ti ń lo àwọn olódodo, ṣùgbọ́n ní this time around Olúwa sọ pé àwọn aláìṣòdodo lòun yóò fi wẹ Nàìjíríà mọ́. Wípé wọ́n ti ń lo àwọn olódodo ti pẹ́. Olúwa sọ pé ó máa dàbí days of Pharaoh. Bó ṣe pa Pharaoh òun ló ṣe máa pa gbogbo àwọn alágbára ẹ̀rùn tí wọ́n bá yí padà sóhun Ọlọ́run.